ẹ wo Olúwa tó ní wá ẹni kójọ wà á bára mu gbogbo ayé. Ẹ wo Olúwa tó ní wá ẹni kójọ ra ó bára mu Tóyìn Lẹ́ṣí ló ní kẹgbà yìí ẹ wo. Ẹ wo Olúwa tó ní wá ẹni kójọ wà á bára mu. Aládé ewúrà lóòlógo ológo. Aládé ewúrà lóòlógo gbogbo ayé. Ọlọ́run mi mọ́ ló bá mi ṣe ta ló bá wọ̀ ṣe ó ti gbé mi lékè ogun èṣù àtọ̀tá gbogbo. Aládé ewúrà lóòlógo oní ọpẹ́ ni wọ́n máa kọ gbogbo ayé. Àròyé kankan máa tọ́ sí mi ṣòrojo ìjọ ọpẹ́ ni wọ́n máa jó torí pé Ọlọ́run ti fàyọ̀ sáyé mi. Kò sí yé ẹ gbà wá nílé, kò sí yé ẹ gbà wá lóde, kò bá sí yé ẹ gbà wá nílé. Ọ̀gá ògo ìwọ lọ́pẹ́ yẹ pariwo sókè orin ọpẹ́ ni mo máa kọ. Àròyé kankan máa tọ́ sí mi gbogbo ayé o ìjọ ọpẹ́ ni mo máa jó torí pé Ọlọ́run ti fàyọ̀ sáyé mi. Àníṣe mo mọ̀ pé wá bàbá oore tó ṣe yà mí lẹ́nu hallelujah fánú tí mo rí gbà bàbá mi mo mọ̀ pé wá. Ọ̀pọ̀ ẹlẹgbẹ́ mi ló ti fi ilẹ̀ ṣaṣọ mi ò fi yọ̀ wọ́n Olúwa mo dúpẹ́ ni. Àwọn tó sẹ́jù mí lọ ti dẹni ìgbàgbé o ṣùgbọ́n àwọn tájọ bẹ̀rẹ̀ ọdún ìtàn sí mọ́. Gbọ́ ọpẹ́ mi Jésù olóore àtúnfàrà ti yé bàbá tẹ́wọ́ gbọ́pẹ́ pariwo oore tó ṣe fún mi Olúwa kó jọ mí lójú o gbogbo ayé títí ayé mi Olúwa ìwọ ni wọ́n máa sìn ìjọ ni májẹ̀mú mi ẹ̀ṣọ́ àjẹ́ ìjọ ẹ̀dá máa fi jó yìn bàbá ògo máa kó mọ́lẹ̀ gbòlúwàgẹ́ máa kó mọ́lẹ̀ yìn bàbá ògo. ṣùgbọ́n àmọ́ pẹ́ wá àmúyìn wá Olúwa gbọ̀pẹ́ Olùgbàlà gbọ̀pẹ́ sà àmọ́ pẹ́ wá kí ni mo mú wá àmójó wá mo mú Olúwa gbọ̀pẹ́ Olùgbàlà gbọ̀pẹ́ sà gbọ̀pẹ́ wá gbàyìn wá gbọ̀pẹ́ wá gbàyìn wá. Torí pé mi àti ẹ ti yan Ọlọ́run máa sún wá síwájú lọ́dún yìí ṣe báyìí lọ́dún mo wà yí Olúwa ìwọ náà sọ bẹ́ẹ̀. Bàbá má jẹ́ wà ní ojúpọ̀ torí mo ti yìn ọ́ tó bá lè ṣe èyí Olúwa n ó ròyìn fún gbogbo ayé pariwo n ó ròyìn fún gbogbo ayé. Ìyanu tí gbogbo ayé máa rí lọ́lọ́run máa ṣe nínú ayé èmi àti ẹ lọ́dún yìí on a global scale lọ́lọ́run máa pàtẹ ògo wa kò sẹ́ni tó lè dá dúró bó ṣe máa rí nìyẹn kò ní yí padà ní orúkọ Jésù ní ọgbà àdúrà àmín.